thank you for this morning. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fún àárọ̀ yìí. Thank you for encouraging us. Ẹ dúpẹ́ fún ìrònìlọ́kàn sí. Thank you for strengthening our faith. A dúpẹ́ fún ìfiyèsí. Thank you, like this songwriter. A dúpẹ́ lọ́wọ́ yín. The door of heaven has been opened, Bí a ti ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. and we are glad Inú wa sì dùn. that we can talk to you Bí a lè bá ìyìn and Ọlọ́run. you will listen to us. Ẹ sì tẹ́tí sí We don't have to pay anything. wa. A ní àtàn owó kówó. We don't have to do anything. A ní láti ṣe ohun. No water, Kò sí no omi, oil, kò sí òróró, no candle, kò sí àbẹ́là, nothing at all. kò sí òbèrè ohunkóhun. Only to come to you in the name of Kìkì Jesus. ká wá sọ́dọ̀ bàbá. And that's why we are here this Jésù morning. níta fi wà níbí láàárọ̀. In the name of Jesus, bless us. Ní orúkọ Jésù, ẹ bùkún In wa. the name of Jesus, open our eyes. Ẹ ṣí ojú wa ní orúkọ Shed Jésù. your light into our soul. Ẹ tan ìmọ́lẹ̀ yín sí ọkàn wa. Comfort us. Ẹ tù wá lára. Heal the sick. Ẹ mú àwọn aláìlera lára. Deliver the captive. Ẹ tú àwọn òdè sílẹ̀. Comfort us. Let us see heaven open unto us. Ẹ tù wá lára kárí ọ̀run. In Jesus' name we pray. Amen. Kókó kẹta. Under my title, Lábẹ́ àkòrí tá à ń wò. the title is God shares your feelings. Àkòrí náà ló sọ pé Ọlọ́run mọ bó ṣe ń ṣe ọ́. He knows you inside and outside. Ó mọ̀ ọ́ tinú tòde. And he keep you in mind. Ó ní ọlọ́kàn pẹ̀lú. Again, Ó tún tún sọ. God shares your feelings. Mo ní Ọlọ́run mọ bó ṣe ń ṣe ọ́. He, God, knows you inside and outside. Bí Ọlọ́run mọ̀ ọ́ nínú lóde. And that God keep you personally in mind. Ọlọ́run we yẹn wá. have been considering, Àkòrí ńlá tá a ti ń wò bọ̀ nìyẹn. and I am on point number 3 today. Orí kókó kẹta la wà lábẹ́ àkòrí yẹn. I will just láàárọ̀ yìí. announce the 2 points we have gone through before I announce my major point Màá this fẹnu morning. kan àwọn tá a ti wò sẹ́yìn kí n tó sọ̀rọ̀. Number yìí. 1 that I have covered, Àkọ́kọ́ tá a wò lábẹ́ rẹ̀. He will not be angry with you forever, Bí Ọlọ́run ò ní bínú sí ọ títí láéláé. nor deal harshly with you as you deserve. Àbí kó hùwà bó ṣe ìwà tó yẹ kó hù sí ọ gẹ́gẹ́ bí aláìgbàgbọ́. Kò ní í ṣe sí ọ bí ìṣe rẹ. He will not deal with you according to your Èè ṣe bó character. ṣe ń ṣe yẹn lọ́lọ́run ṣe máa handle rẹ. God will not handle you the Tó way bá you handle rẹ behave. bẹ́ẹ̀ wàá wó dànù You pátápátá. will be destroyed. 2. Ìkejì. He redeemed you from hell. Ó rà wá padà kúrò lọ́wọ́ ọ̀run àpáàdì. I repeat, Mo ti sọ. He redeemed you, not that He will. He had done it. He redeemed you from hell. Kì í ṣe pé yé o ṣùgbọ́n ó ti rà wá padà kúrò lọ́wọ́ ọ̀run àpáàdì. Give you a paradise Ó crown. wá fún wa ní adé paradíṣe. Wrap you with beauty eternal. Ó fi ẹwà ayérayé ró wa láṣọ. And make you always young in His presence. Ó sì ń sọ wá dọ̀tun níwájú rẹ̀ We have lójoojúmọ́. covered those 2 points. A ti wo kókó méjèèjì yìí. I won't go into the detail into any of them because of my time. You can see our media and publicity section. Ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn agbóhùnsílẹ̀ wa. They will give you a disc. Wọ́n á fún wa ní ohun tí wọ́n ti gbà sílẹ̀. They will even help you to put it on your phone. Wọ́n lè bá wa fi sórí And you ẹ̀rọ can ìléwọ́ wa listen gan. to it anytime. A lè tẹ́tí sí nígbàkúgbà tá a You bá can fẹ́. put it in your DVD at home. A lè fi sínú ibi tá a ti gbọ́ tá a Or bá délé. better still, Àbí bákan náà. go to our YouTube. Orí ẹ̀rọ ayélujára náà ń sọ yẹn o. GCLG Media. Nǹkan tá a máa tẹ̀ síbẹ̀ nìyẹn. Once you go to on your phone pẹlẹbẹ, GCLG Media, you will see all we are doing. Some are watching us this morning throughout the world. What is going on now is Àwọn ènìyàn kan wò wá international. lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ń bí báyìí káàkiri So àgbáyé. go there. Ẹ̀yin náà lè lọ síbẹ̀. All our past Bible studies, Gbogbo our àwọn ẹ̀kọ́ bíbélì messages, tá a ti ṣe sẹ́yìn àti àwọn ẹ̀kọ́ for years, àti they ọjọ́ are there. ìsinmi àti ọjọ́ tó ti pẹ́ ẹ̀ bá níbẹ̀. you only need data on your phone, that's all. Ẹ kò ní nǹkan tẹ́ ẹ fi wò ó ni lórí ẹ̀rọ ìléwọ́ yín. I repeat this morning, Mo ti sọ láàárọ̀ yìí.
God shares your feelings. Ọlọ́run mọ bó ṣe ń ṣe ọ́. He knows you inside and outside. Ó mọ̀ ọ́ tinú tòde. And keep you in mind. Ó ní ọlọ́kàn. How many of you know that God keep me in mind? Mélòó nínú wa ló mọ̀ pé Ọlọ́run ní òun lọ́kàn? That God in heaven keep Pé you Ọlọ́run in mind. ọ̀run ní ọlọ́kàn. Put your hand down. Does he know you inside and outside? Ṣé ó mọ̀ ọ́ tinú tòde? Your hand up. Rise on your feet. Ìdè lórí ẹsẹ̀ rẹ̀. God, you know me inside out. Ọlọ́run ó mọ̀ mí tinú tòde o. You keep me in mind. O sì ní mi lọ́kàn. You keep me in mind. O ní mi And lọ́kàn. you know me in mind. O sì ní mi lọ́kàn. Rise up, oh God. Ìdè Olúwa. You know my feelings. O mọ bó ṣe ń ṣe. You know what I'm going O through. mọ ohun tí mò ń là You kọjá. know my problems. O mọ wàhálà. Rise up and help me, oh Ìdè God. fún ìrànlọ́wọ́ mi Olúwa. We pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sit down. Jẹ́ ká jókòó. We'll just remind us, I won't go too much because the choir has taken my time a little bit. Ìkọ̀ràn wa létí ni àwọn akọrin ti gba àkókò wa níwọ̀nba péréte. Psalm 103 is where we read. Orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún láti mú ẹ̀kọ́ náà. I'm using the Message translation, verse 12 and 13. Psalm 103. Orin Dáfídì orí kẹtàlélọ́gọ́rùn-ún. All my points is taken from Psalm 103. You can read it at home. It's a beautiful psalm, very beautiful psalm. A psalm of redemption, very Orin beautiful. Sáàmù orin ìràpadà tó rẹwà lọ́pọ̀lọpọ̀ ni. Verse 12 and 13. You are reading. As far as sunrise is from sunset, Yes. he has separated us from our sins. As parents feel for their children, God feels for those who fear him. God feels for you. You are reading. He knows us inside and out. That's the question. He knows us inside and what? Ó mọ̀ Out. wá nínú lóde. Keeps in mind that we are made of dirt, of mud. Oh, baby. Hear that language. Keep in mind Ó ní that lọ́kàn. children Oh, of my dust, I'm feeble and frail. Indeed, do we trust, nor find it to fail. How tender, how firm to the end. A maker, defender, redeemer. Òkúta lára wa ń bí kó nawọ́ sókè. Who is a soul Tí ò í ṣe rùpẹ̀ náà fẹ́ mọ́. that is not made of dust? Ẹni tá a fẹ́ dámọ̀ndì mọ́ kó dìde. If you are made of diamond Wọ́n dẹ̀ here, ló tẹ wá. let's see you. Erùpẹ̀ nínú erùpẹ̀. Dust among dust. Erùpẹ̀. Dust. Èdè kan máa ń ru lọ́kàn mi. A Ó ní Bible language bí ẹni describes erùpẹ̀ ti rí. as the man Bẹ́ẹ̀ ni dust gbogbo is, àwọn tí ń ṣe ti kéne. so also the It's in, people of dust. it's in 1 Corinthians 15. Kọ́rìntì kìíní orí kàndógún ni. So that's why all of us, we are behaving like Adam. Because Adam is of the dust. Ìdí tí gbogbo wa fi hùwà bí Ádámù nìyí torí pé But èrò la fi ṣẹ̀dá God Ádámù. came into step into our matter. Ṣùgbọ́n Ọlọ́run wa mọ̀ọ́mọ̀ dá sí ọ̀rọ̀ wa. That in this world, we should behave as somebody from heaven. Pé nínú ayé eléyìí ká máa hùwà bí ará ọ̀run. The one in heaven came here, Ẹni tó wà lọ́run ó sọ̀kalẹ̀ wá síbí. took dusty flesh, Ó wá gbé ara ẹran erùpẹ̀ yìí wọ̀. but did not behave as a fleshy man. Ṣùgbọ́n kò hùwà bí ẹni ẹlẹ́ran. Because he came from heaven. Torí òkè lòun ti wá. That spirit of heaven will change status. Ẹ̀mí ọ̀run yìí á yí ipò wa padà lórúkọ I said Jésù. that spirit of heaven will change your status. Ẹ̀mí ọ̀run yìí á bàlẹ́ wa á yí It ipò wa will padà break lórúkọ your Jésù. bonds. Á já ìdè wa. You will break your fetters. You will start behaving like an animal. Àwa ṣíwá àti máa hùwà bí ẹranko. So God knows that there is nothing we can do Ọlọ́run mọ̀ pé kò sí nǹkan tá a lè ṣe. than to behave carnally. Ju pé ká hùwà bí ènìyàn. There is nothing we can do Kò sí nǹkan tá a lè ṣe. than to behave like an animal. Ju pé ká hùwà bí ẹranko. That's why he came down. Ìdí tó fi sọ̀kalẹ̀ And he lọ́wọ́ wá has sent nìyí. somebody who died for us.
ó ti rán ẹni tó kú fún wa. who shares our feelings, tó mọ bó ṣe ń ṣe wá. who knows you inside and tó mọ̀ wá outside. nínú lóde. He is our maker. òun lẹlẹ́dàá wa. Òun lẹlẹ́dàá wa. Òun lẹlẹ́dàá wa. Bẹ́ẹ̀ ni ìṣẹ́jú méjì Ọlọ́run ìwọ ló dá mi náà. Just in 2 minutes, God, you are my creator. O dá mi fún ìyà. You never create me for suffering. O dá mi fún ìbànújẹ́. You create me for sorrow. O mọ nǹkan tí mò ń là kọjá You know yìí. what I'm passing O mọ̀ mí nínú àti lóde. You know me inside and out. O mọ̀ mí bùlàbùlà bó ṣe ń ṣe mí. You know how I behave. Dìde lórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí bàbá. Rise up. Dìde lórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí Step bàbá. into my cave. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. That title is in Psalm 103. Ó wà ní ìwé orin Dáfídì orí I kẹtàlélọ́gọ́rùn-ún. joined two verses together. Ẹsẹ̀ méjì ni mo kàn pọ̀ níbẹ̀. Verse 5 Ẹsẹ̀ ìkarùn-ún and verse 12. àti ẹsẹ̀ ìkejìlá. And I title my topic for today, Àkòrí fún tàárọ̀ yìí ni mo pè ní. He, God, is compassionate. Pé Ọlọ́run aláàánú ni. Ó ní ìyọ́nú. Oníyọ̀nú. Move your sin as far as the east from the west from you. Ó sì ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí ìlà oòrùn bó ṣe jìnnà sí ìwọ̀ rẹ̀. He, God, is compassionate Pé Ọlọ́run oníyọ̀nú ni. and removes your sin Ó ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò lọ́dọ̀ wa. as far as the east is from the west from you. Ó ti mú ẹ̀ṣẹ̀ wa jìnnà sí wa gẹ́gẹ́ bí ìlà oòrùn ṣe jìnnà sí ìwọ̀ I am rẹ̀. not saying he's going to remove. Mi ò sọ pé yóò mú kúrò. He has removed. Mo ní ó ti mú kúrò. Ẹ̀ka Yorùbá ẹ̀. Ẹsẹ̀ ìkarùn-ún Verse 5. àti ẹsẹ̀ ìkejìlá. ẹni tí ó fi ohun dídára tẹ́ Ọlọ́run. Máa kà á. Mi ò tí ì ra iye yẹn lónìí. bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tún bíi ti. Mo ti sọ̀rọ̀ lórí ìgbà ìwé yẹn pé wàá máa dọ̀tun lójoojúmọ́ wàá máa yọ̀ǹgì Be sí. renewed in the presence of God. Bó bá délé lọ àmọ́ ẹ̀ pé òun ṣarúgbó. Ìlú tí àìdarúgbó là ń lọ. We are Arúgbó going ò to sí a bẹ́ẹ̀. city where we Ìgbà yẹn ló never máa mọ̀ pé kò go. sárúgbó lọ́run. You discover there's no aged one there. Ibi la ti ń gbó It kẹ̀jẹ́kẹ̀jẹ́. is here we grow old. Ibi lójú ti ń fọ́ téyín ti ń yọ. Here you may lose your eye, you may lose your teeth, Ibi dẹ̀ máa tán. and this place will Àbí kò ní eventually tán. finish one day. O It will sọ pé finish one nígbà day. tó bá tán jẹ́ ń délé bàbá. But when Jẹ́ kí n this dé is ìlú tí finished, àkètì darúgbó. help me to get to where Ibi we tá àyè ti never ń darúgbó go. téyín ò rí ṣe é yọ. That city where teeth will not be removed. Grow old in a land where we never Amen. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Do it maize in those days. Ẹ wá máa wò pé kí ló dé tí mi ò jẹ mọ́. You will be asking me Ó why fẹ́ am I mọ̀ náà not taking nìyí. it Kódà again. àtàgbàdo bá ń jáde bí eléyìí. When maize is coming out Kì í afresh, ṣe pé kàn ṣe. Kódà nígbà gbogbo ilé ibi tí mò ń gbé máa lọ wági nínú igbó bá a ṣe máa ṣe ní oko láti jọ. Máa kóná igi jọba yẹn. I prepare a firewood Máa sẹ́ẹ̀tì ẹ̀. and I will Màá wá kó àgbàdo yẹn pẹ̀lú I ewé. roast them Màá kó sínú ẹ̀ máa sún màá jókòó with tì. the covering. Màá máa já epo ẹ̀ sílẹ̀ màá máa jẹ́ màá máa fún àwọn ará ilé mi Then jẹ. I give some people in my environment. Ìyàwó mi ṣe àgbàdo lánàá. My wife cooked maize yesterday Wọ́n á gbá àgbàdo yẹn lẹ̀. and they put it on the Mo table. fọwọ́ kàn báyìí. I touched it. Ẹyọ kan tí mo mú níbẹ̀ mi ò lè jẹ tán. The only one I took there, I was unable to finish it Kò sí eyín ni. because Bó ṣe set. the teeth Kò is no lágbára more mọ́ strong ni. as in those days. Kí mo ní kò ṣe. It's not Kò strong lágbára as in mọ́ those ni. days. Kò lágbára mọ́ ni. Tó bá lọ ka oníwàásù. If you read Orí Ecclesiastes kejìlá. chapter 12, Mo tí mò ń sọ ẹ wà bá níbẹ̀. you understand what I'm saying better. Lọ ka ní New Living Translation.
a máa ṣàlàyé fún ẹ nígbà tó pé rántí ẹlẹ́dàá rẹ When ní he was ìgbà èwe saying, rẹ. remember thy God, ṣé rí gbogbo àwọn èdè tán lò yẹn wọ́n túmọ̀ rẹ̀. all those ó sọ̀rọ̀ languages, nígbà tí ẹyin ẹnu rẹ ò ní sí mọ́. when your fèrèsé teeth no more tó be fi ń there. wojú níta ojú ẹ tí a máa ṣe bàìbàì When your eyes will be títí dìgbà tí ẹsẹ̀ rẹ̀ á máa lọ́kọ̀ yìí tí a máa ẹpẹ̀lẹ́ o. your legs Leo will no more Baba. be strong enough to bear your àbó weight. mọ̀ ẹ́ pé ó máa wíìkì. Don't you know your leg will be? mo ṣírò rẹ̀ pé èyí àkókò yìí a ò ní fi wé ògo tó máa hàn nínú Can't wa. be that the suffering of now cannot be compared with the glory mẹ́tẹ̀ of bọ́ sórí God. ẹ̀kọ́ dìde níṣẹ́jú kan. Rise up on your feet in a minute. olúwa má jẹ́ kí n jìyà láyé bí eléyìí tó jìyà lọ́run Lord, bàbá. help me not to suffer here in this world and suffer in ìgbà tí heaven. ayé yìí bá wó má jẹ́ When délé this world lóko is níbi tá a over, ní kú help tí àì me ti ń to darúgbó. get to that place mú mi where we débẹ̀ can bàbá go. ràn mí lọ́wọ́. Help me, O Lord. ibi yìí ń wó lọ ilẹ̀ ibi yìí ń ṣú lọ bàbá. This place is going little by little. wà á In Jesus' name we pray. jókòó Sit down. yóò bó ṣe ń rí nìyẹn. That is how it usually be. kán bá ṣe ẹran bẹ́ẹ̀ They cook meat. tí mi ò bá fọwọ́ bù ú If I cannot break it with my hand, eyín mi ò ní bù ú my teeth will not be able to do. wọ́n á ṣe gan They will have màá to bù bẹ́ẹ̀ cook and even màá lò overcook. kárí ọmọ dáadáa Then I greet her. màá tó kọrin sí nígbà míì. At times I sing song. ṣùgbọ́n láti jọ́ But in those days, ajá báyìí you can tear them with ṣùgbọ́n a ò your lè teeth. já báyìí. But we can't do that anymore. ibi ń lọ nìyẹn àbí kò lọ. It means this place ṣùgbọ́n à ń is lọ going ìlú kan tí to àì darúgbó. But we are going to a city bó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe pé mo ti dàgbà o. It's not as if I'm old. kẹ má ní bàbá yín ti ń dàgbà lọ nìyẹn. Don't say èmi ni that mo kó bára mi lọ́dọ̀ o. I'm the one who implicated myself ẹ̀yin ọmọ in those ọlọ́run ti days. mọ̀ tán tí mo fi ṣe ra mi léṣe nígbà tí mo wà ní young boy. You youth, I've told you what I did then. súwìtì níkò ni mo fi bẹ yín ara mi jẹ́. I destroy my own teeth. mo ti lọ bá with dókítà Nico wọ́n ti bá mi yọ díẹ̀ ń bẹ́ẹ̀ àwọn kan ń yọ dànù. doctor, bí mo ṣe wáyé they àwọn kan ń remove jì tí mo mí kẹ́. As I am now, some are shaking. péjọ máì lọ o. I was only petting them to still remain. ní sùúrù díẹ̀ náà o. Be patient a little. àwọn ti fẹ́ lọ nìyẹn jọ ń jàre náà o. so ṣé ẹ rí gbogbo oge tí ẹ fi ọ̀dọ́ ṣe All the fashion ẹ you tètè think jáwọ́ torí ẹ máa jìyà rẹ̀ tẹ́ ẹ bá ń dàgbà. it's better you just come out of them now because the outcome will be very mi ò ní bad. pàtàn rẹ̀ torí àgbẹ̀kọ́ lọ́wọ́ mi ṣùgbọ́n èmi ni mo bá ara mi èmi ni mo kó bára mi I'm the o. one who implicated kí myself. ni mo wí o. I implicated kí ni mo wí o. àtẹnujẹ mi ló pa mí nígbẹ̀ẹ́ o. àtẹnujẹ ló pa mí. Our God is compassionate. Ọlọ́run oníyọnu lọ́lọ́run wa. Are you listening to me? Díẹ̀ ń gbọ́ mi. He removed our sin. Ó ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò. 103 verse 12 Orin in Dáfídì. Yorùbá. bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ló mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. mo èdè tí mo fẹ́ kó gbọ́ nìyẹn kì í ṣe pé yóò mú None that he will remove. kí náà ló ṣe Had removed. kí náà ló ṣe He had ó removed. mú ó ti mú He had removed it. sọ̀yìnbó 12 As far as the east is from the west, so far he has removed our transgression from he us. has removed Ó ti mú he has àwọn removed ìṣedédé wa kúrò lọ́dọ̀ wa. fọkàn bá mi rí o Just go along with me. mo fẹ́ ṣẹ̀kọ́ yẹn I want to tó o bá yí ọ teach tán us sermon. When you understand. tí o bá yí ọ ní wàhálà tó bá ti yí ọ wà á wólẹ̀ wà á dìmọ̀ Jésù wà á máa gálọ̀ tẹ̀sù bá yọ sí ọ níbikíbi Even if ó rọrùn ó rọrùn is in trouble. bẹ́ẹ̀ tí o bá yí ọ But you don't understand. wà á máa yálé kiri wà á máa You'll be bá going káàkiri from bẹ́ẹ̀ tó one bá house yí to ọ another. tó Once bá you yí ọ once you tiẹ̀ ti understand, dá it is well with you. ó ti mú mi ò He pé has- yí ó I'm not saying kí mo ló ṣe? he will take. bí iná ń pè ní làwọn This is the east, bí ló ń jẹ́ wọ̀ east ọ́n side, west side. olùbó ṣe jìnnà síra tó You see how far they are. oníbẹ̀ ló ti mú lọ. He said that is how far he has removed our sins or transgression. inú ẹ yọ It's compassion. mi ò sọ pé ó fẹ́ ṣe yọnu I'm ó not yọnu saying inú ẹ yọ inú ẹ yọ
But inú ẹ̀ yọ. he is compassionate. Inú ẹ̀ yọ. Compassionate. A ò lè fi wí ọmọ ènìyàn kankan. Inú ẹ̀ yọ. Inú ẹ̀ tẹ́. Inú ẹ̀ yọ. Tó bá òun la ẹ̀kọ́ tí mo ti yọ kọjá tó bá ń mo ṣe mo kọ́ lọ́jọ́ gbà mo ṣe kọ́ yẹ mo ní kẹ́ ẹ sọ fọlọ́run pé ṣe mo ń ṣe dáadáa ṣe bí mo ṣe ń ṣe dáadáa sí. I said you should tell God. I'm ṣé o lè gbàdúrà ni. Can you pray such prayer? Pé wọ́n gan mọ̀ ṣe mo ní àwọn onígbàgbọ́ pọ̀ láyé Farisí kan ní mo ń gbàwẹ̀ méjì lọ́sẹ̀ mo ń sọ̀dá mẹ́wàá mo ń ṣe dáadáa gan. 3 times in a week. ṣé kọ́lọ́hún ṣe sí bó ṣe ń ṣe. Should God judge him according to his character? Gbogbo àwa tó jẹ́ pé gbẹ̀sìrù gbẹ́jọrù tá a ti màdúrà gbà tó jẹ́ pé ènìyàn mímọ́ ni wá ó yá gbà Olúwa tírìtì mi bí mo ṣe mi ṣe. Just deal with me according to my behavior. Èso Olúwa ẹ̀ láyé. No one can say that. Kó bá tírìtì wa bẹ́ẹ̀. If God should gbogbo wa mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ that Nàìjíríà way. oníkálukú mi ṣe bó ṣe wù. You know, we are doing as we like. Ṣé kọ́lọ́hún handle Nàìjíríà? Should God handle this country himself? Gbàmí àmọ́ gbàdúrà kọ́lọ́hún bá dáhùn akàn gbàmí àní kọ́lọ́hún handle Buhari tó bá handle Buhari tó bá handle ẹ̀ tó bá handle ẹ̀. Be praying that God will handle our head of state. If God should do that. Ẹyọ ẹnìkan wọn ò dọdọ áńgẹ́lì kan ló gbá rọ́ọ̀dù ní kò gbàlà. Just an angel. Kí ló ṣẹlẹ̀ sí lórí àga? Not error. And he was consumed by war alive. Akọrin kọrin lẹ́ẹ̀kan Gòláyátì ẹ̀rù bó ṣe tóbi tó. Don't you see how giant Goliath was? Kí ló bá tiẹ̀ jẹ́? What ruined him? Ó rò pé òun ti dáàbò bo gbogbo ayé òun. He thought. Ṣùgbọ́n ó ní bìkan tí ààbò sí. But there was a place where he failed to shield. Ṣé Dáfídì ló sọ̀kò yẹn jọ? Níwájú ẹ̀rọnú jinlẹ̀ níwájú Ọlọ́run la wà yìí. David target ibẹ̀ yẹn. Can David be that? Maybe ta ló gbókùtà lọ ságbárí ẹ. Who directed the path of that tó bá stone? gbá bí lójijì ilẹ̀ ló ń lọ bó ṣe wà yẹn. If you should kò dédé mú slap bí your báyìí kò dédé gbà lójijì. suddenly, orílẹ̀ ló máa bá before báyìí. you know it, you níbí are down. níbí orísun ayé nìyẹn. Source of your life. kò dédé gbà borí fọ́ gan tó bá gbómi tútù lébi kó tó mọ̀ ó ti sùn. If you feel headache, níbí you put tó ń wò just cold water in your forehead. mo ṣe dáadáa ni o mo ti ṣe ní tọ́sí It will comfort you. mo ṣe ní tọ́sí tí mi ò ráyè tí mi ò tètè sùn. I was unable to sleep. mo rí pé mi ò sùn oorun ni mi ò sùn yín oorun ni mi ò sùn yín mo kàn sí kéde ni mo gbé blọọkì Just jáde take a bá gbé níbi kí n tó mọ̀ ọmọ. block. ó dábọ̀ Before you know it, I slept off. níbi tó ń wò yìí má dán wò ó Don't do it. má tira àti gba lójijì o Don't try to hospital ló máa bára ẹ o. here suddenly. Otherwise, tí o that thing will happen. tó bá lóyè ojú tẹ́lẹ̀ tó bá lóyè ojú sára tẹ́lẹ̀ wọ́n á sọ lẹ́yìn ẹni tó bá lóyè ojú wọ́n lè manage ẹ̀ dọ́dọ̀ doctor Maybe if you have some bẹ̀tẹ̀ kó bá lóyè ojú lára ó lọ lẹ́yìn and that happens suddenly, Ọlọ́run sì mọ̀ you may not be able to cope òun with ló it. dá wa má má gbéraga Don't be proud. bàbá yìí Let's go. má tìrìtì mi bí mo ṣe ń ṣe yìí bàbá Don't treat wíbẹ̀ ní me gbólóhùn kan as má I tìrìtì do. mi bí eléyìí Don't bàbá handle me. má má handle mi o bí mo ṣe ń ṣe yìí ó léwu o ràn mí lọ́wọ́ o. It's dangerous. Lord help me. wà wá Jesus' name we pray. sàmì ẹ̀ kó dúró lóye dáadáa jẹ́ n fi ẹsẹ̀ méjì kan fi gba lẹ́sẹ̀ kó o mọ̀ pé ó yọnu ẹsẹ̀ pọ̀ ní bíbélì ṣùgbọ́n àlè ká òun ni mo ṣe máa ń gbé sórí fọ́nrán kọ́lẹ̀ kó máa délé kan 2 verses. wo Psalm 145 verse 8 alone. Oní Dáfídì orí Kí n fi wò ní olórí ọ̀fẹ́ ni Olúwa ó kún fún àánú. kí náà ló ó ṣe lọ́ra láti bínú sọyìnbó ó sì lé àánú púpọ̀. The Lord is gracious very gracious and full of grace and full of compassion. full Ó kún fún oore ọ̀fẹ́. ẹ máa underline full of grace Fún oore full ọ̀fẹ́. of compassion Ó kún fún full àánú.
slow to anger, very slow tó bá máa bínú gan ni. mo and fẹ́ lè sọ pé kì í bínú. abounding. I can kì hear í them say, bínú. God kódà is angry. bí tí mò ń bẹ̀ kọ́ ní lọ gan nìyẹn. That is where I'm going. This torí orí àga tí bàbá wà because lónìí where our father is sitting down orúkọ today, bàbá ni bàbá kò bínú mọ́ kí ni mo pè é. he never hungry. ibi tí mò ń lọ lónìí nìyẹn. tẹ́lẹ̀tẹ́lẹ̀ Before, lórí àga yẹn on that throne, lórí àga yẹn on that throne, láàrin kérúbù ògo yẹn I mean within ó ń bínú bá a ṣe ní òkè ìbínú yẹn ó ń he's a bínú God of wrath then. ilẹ̀ ló gbé kóra mi The land swallow Korah and his group. Mose the man of God kò wọlé ìlérí Moses, ó ń the bínú man of God, was unable má to gbàdúrà sí mi lórí ọ̀rọ̀ yẹn mọ́. don't pray to me on that matter anymore. ọmọ pé nǹkan dé kọ́lọ́hún ní kó má gbàdúrà sí òun mọ́ bẹ́ẹ̀. For God to tell you not to pray to him ajẹ́ pé again. ti wá bàjẹ́ It ẹ̀ẹ̀kan means we are inú wa ń ruined. dùn tẹlifóònù sọ́run nígbàkúgbà ìgbọ́ lè dọ̀dọ̀ rẹ níbikíbi wọ́n rìn àlàlàlà. Jésù ní nàdúrà. kọ́lọ́hún yẹn wá ní don't talk to me about For that that matter. God, don't phone to me anymore. No more phoning, no more calling. Moses said, Mose ní you Israelites, it was ill for me because of you. It was ill for me because of you. ó ní ó burú fún mi nítorí ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Can just see. You God, just see me. worship God. I will make you to see the land. You only see it. You can't get there. Màá kàn jẹ́ kó rí ilẹ̀ yẹn ni ṣùgbọ́n ò ní tẹ̀bẹ̀. You and your friend, your brother Aaron Awuka, mẹ́tẹ̀ẹ̀ta àti Miriam tó kútó. Ẹ̀yin Wọ́n sọ dẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, ẹsẹ̀kẹsẹ̀ ó fún kalẹ̀. Miriam in herself was Bàbá ń bínú tẹ́lẹ̀ o. she became a leper immediately. God was God of wrath in those days. Ìyá kan ló bí wọn mẹ́tẹ̀ẹ̀ta. The same mother, their siblings. Ṣùgbọ́n he despised the heavy anointing of the man of God. Ó kẹ́gàn ẹni àmì òróró Ọlọ́run. You Mose ní jàre. Ọ̀dà jẹ́ kójú kó tì lọ́jọ́ méje náà. It's God that pleaded. Àbí èsì bẹ́ẹ̀ ló wí. Moses that pleaded on her behalf. Etílẹ̀kùn mọ́ kójú kó But tì God lọ́jọ́ méje. said, let her feel shame for 7 days. Èyàn ọjọ́ keje ló tó ṣe ìlú wòsàn. It was after 7 days Ó that fún she kanlẹ̀. was ill. Ó ní wọ Mose. He said, you Moses, Ó lọ gbé ará Ethiopia níyàwó. you married an Ethiopian woman. Ní olùkà bíbélì ẹlòmíì ò mọ̀tàn jẹ́ kẹ́ pàtó fún yín. Some people, Ọmọbìnrin yìí ló dúró ti apẹ̀rẹ̀ o. it was this same woman Ṣé ẹ ti gbọ́? that stood Míríàmù ló dúró ti apẹ̀rẹ̀. by the basket. Òun ló lọ pè yá wọn tí wọ́n fi gbé Mósè fún yá pé kó lọ tọ́jú tí wọ́n ń sanwó She fún was láti the one ààfin who fá. took Moses to the mother and he was being So paid for ó that. jù lọ fíòfíò. It's not an age mate with Moses. Ó dẹ̀ fẹ́ fi àjùlọ yẹn. And you wanted to Ó fẹ́ sọ fún pé mo jù ẹ́ lọ níbi that iṣẹ́ Olúwa. greater than you in the work Wọ́n ń of ka God. ọjọ́ orí níbí. You don't count hay. When it's come to the Wọ́n work ní of ká God. bọ̀wọ̀ fọjọ́ orí o. Though we should respect Ṣùgbọ́n má wàá the sọ gifts, wípé o ti dàgbà. but not because Kó wá rí you anointing don't kan say fi kó wá ṣe bó ṣe wù you are ẹ́. aged and then you just look contemptibly at the man of God. Nígbà yẹn, Then ó ṣe wà lóní òṣùgbọ́n Ọlọ́run ò ìbínú it's lónìí still o. today, but it's only God who go into that wrath again. Ibi tí mò ń lọ láàárọ̀ yìí ni. That is where we are going this month. Orí ìtẹ́ ibi tí bàbá jókòó sí lónìí. The throne upon which Èèkan Father yí is padà. sitting. N tó yí padà yẹn Something ní changed ẹ̀kọ́ here. mi. And Tó bá that ti thing that yí ọ pé changed nǹkan ti is yí that padà. this sermon, Ẹni tó yí padà yẹn once you understand tó o that bá things ti have gbé ayé changed, rẹ lé lọ́wọ́ tó o once dì mọ́. you Tó o surrender your life jókòó to tí that person that ìyípadà changed tọ́lọ́run mú wá yẹn. and you surrender your life to that Wà á change máa that rìn God lórí has ilẹ̀ brought. pẹ̀lú ìgboyà. You will just be walking. Ìjọ tẹ̀mí bá jáde lára rẹ
kò í ṣe pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbàdúrà pé mo fẹ́ Anytime dọ́run or òun lọ any straight straight Go out straight. this word, then you are going to heaven. His presence. ìwọ èṣù ò ní kankan You have nothing to do. ẹ ò lè pàdé lórí You ilẹ̀ cannot meet. bó bá ṣèpàdé amófo They bó ń lọ́nù ilẹ̀ amófo. They will not succeed. inú ẹ yọ Compassionate. ó yọnu tán Full compassion. eo bẹ́ẹ̀ ni inú àánú ló ń gbé Lay in mercy. in loving kindness Great in loving kindness, great in loving kindness rich in love, very rich in what. Ó pọ̀ nínú ìfẹ́. May your less might ineffable love. Èdè tí mo fẹ́ gbé jáde bẹ́ẹ̀ nìyẹn. The word ineffable, you can, it's just without any boundary. Ó ìfẹ́ tí ò àmọ́ bí tí a fẹ́ gbé lọ, ó jinlẹ̀, ó jinlẹ̀, ó jinlẹ̀. Very deep. I've talked to you in my lectures many times. Mo ti máa ń bá a sọ Dára. lọ́pọ̀lọpọ̀ ìgbà. According to C.S. Lewis, there are 4 kinds of love. Gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dárúkọ yìí Levi. There are ìfẹ́ mẹ́rin ló wà. eros, affection. Are you listening to me? There is the friendship, which we call love. Eros, affection, friendship. There's only one love there. Ẹyọ kan péré ní ìfẹ́ nínú gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ìfẹ́ kan ṣoṣo ló wà ní Bíbélì. Ẹyọ ìfẹ́ kan lọ Ọlọ́run mọ́. In the Bible. Gbogbo ṣe rí eléyìí tán pè ní eros yẹn. Ìfẹ́ The one called error. ṣe fún mi torí pé mò ń rí nǹkan kan lọ́wọ́ ẹ̀. That is a kind of reciprocal. Ìyẹn ló wọ́pọ̀ lọ́nú ọ̀dọ́ ó bá ní darígbó. That one is very common among you. It can even be with you till you. Ìyẹn ẹ̀yin ọ̀dọ́ ṣe ń gbọ́. Mo máa ń bẹ̀yìn obìnrin sọ̀rọ̀ mo láìkì yín gan mo láìkì yín lẹ́yìn youngest gan. Mo Ọlọ́run kàn pín kò pín ọ̀pọ̀lọpọ̀ yín fún mi. Mo láìkì ẹ̀ ìyàwó mi gan mọ̀ pé mo láìkì ẹ̀. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mi ò ní lè handle wọn náà ṣe kọ́bìnrin púpọ̀ lé mi lọ́wọ́. God know I may not be able Ọwọ́ to mi ò lè kà handle torí kan tán fún mi ladies. gan. That is why God didn't give me much of them. Ekun ọmọ ọ̀tún kí ni mo ló Even the ṣe only one I had, ojú mi. it take me some time to handle her. Ìwọ ló dáa jù láfíríkà. Ìwọ dáa You Áfíríkà are ló the sọ. most beautiful. You Mo know, fẹ́ràn ẹ gan mi ò lè jẹun. I love you. I can't eat because of you. Èrò lẹ̀ ń pa ebi ò pa gbogbo báwọn boyfriend yìí ṣe ń ṣe sí yín nígbà tẹ́ wà lọ́mọdé nìyẹn. That is what your boyfriend. has Àwọn done ní boy to yẹn you. nice gan. And the boy is very nice. Ó nice gan. Ohun tó máa gbà lọ́wọ́ ẹ ní. He's looking for what to take from you. Bí ẹ̀dẹ̀ ṣe ń dàgbà náà lẹ́yìn rí tẹ́ bá ti rí kinní kan gbà lọ́wọ́ èèyàn. Wà ló fẹ́ràn rẹ̀ ohun tó ń gbà lọ́wọ́ rẹ̀ ló fẹ́ràn. It's because what you are Tí kinní yẹn bá ti ṣíwọ́. Once that thing stop, that's the end. Àwọn kan wá ṣọ́ọ̀ṣì yìí la máa kú sí torí wọ́n rí nǹkan gbà. We are going to die because Ọ̀rẹ́ mi tó lọ lóògbé yẹn my nígbà tí mo friend tá wà that lọ́mọdé just nínú passed ìgbàgbọ́ on when we were still young tá a in faith, ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa when we started torí ó living, dàgbà jù mí dáadáa he's older than me. dàgbà jù mí gan tó o máa ń fi ọgbọ́n àgbà yẹn mo Ọlọ́run ràn mí lọ́wọ́ mo lórí ọ̀fẹ́ ẹ̀kọ́ jù ṣùgbọ́n ó dàgbà jù mí ó ní ìrí jù mí tó o máa ń fọgbọ́n àgbà yẹn tẹ̀mí mọ́lẹ̀ He always used that gbogbo akéwò kékèké ní àwàlápò wa àdèmọ́ ara wọn tí yà ń jẹ and at àti times you see some people bá that ti wá sí Bible need study àti something, fún wọn lówó àti we give nìkan them money àwa ní kejì in lọ́jọ́ Bible study. oníbọ̀rọ̀ Peter don't give him na money dey come for. There was someone among them and he called me that I shouldn't give You him will money. see o you will see o. He said the woman is always coming for money. Àgbà ọkùnrin yẹn ni ó ní you will see o. Ìgbà tí mo jẹ́ ká fún un yà ń jẹ́ I say make you no give am. Mo ní ká máa fún
mi ò wá fún. And I decided ẹ wà not to Bible give. study lọ́sẹ̀ tó tẹ̀lé. And the following week, I no tell you. he didn't come to the Bible study. Wọ́n wá sọ pé ṣé mi sọ fún yín. Na your money they look Owó for. ẹ̀ náà ń wá láti gbà. àwọn ọmọ wa ń gbà yẹn our young girls Our little. torí àwọn wàásùn dáadáa ẹ̀ wàásùn lónìí mọ́ bá ti wọnú mọ́tò wọ́n á ti they will lead people into Christ tó bá ti délé wọ́n máa jẹ́rìí somebody has received Christ. They do give testimony of how people give their life to Christ. Brother Enos They are ni. preaching. Brother Enos will say. na àwọn ọkùnrin ló dẹ̀ máa ń gba Jésù lọ́dọ̀ àwọn sisi yẹn. And men usually accept Christ through those ladies. ìgbà tó kọ́kọ́ sọ kò fẹ́ yé mi The first ṣùgbọ́n time he ọgbọ́n was àgbà saying, náà ló fi I mú mi don't ó ní. understand. This our guest why is it that all the time these men they quickly receive Christ when they see our sisters. Ó ní ó ṣe jẹ́ pé àwọn ọkùnrin wọ̀nyí ó ṣe jẹ́ pé àwọn obìnrin wa tó ń wàásù náà máa ń gba Jésù na lọ́dọ̀ these wọn. sisters they receive o na these sisters Ó ní àwọn obìnrin náà wá ò kì í ṣe Jésù náà ń gbà o. quickly they will take their address. Wọ́n á ti gba ibi tán àdírẹ́sì wọn sílẹ̀. pọ̀pọ́ mi ń gbọ́ ń bẹ̀ yẹn. My wife is listening to me now. ìkẹ́gàn wà wálé ó ti receive Christ tó wà wálé. Some of them try to locate her house among the so-called brothers. that is errors. A kind of infatuation. iṣẹ́ kan yé mi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ irú ìfẹ́ tí bàbá ní But the kind of love God has for bíbélì us. sọ 1 John chapter 3 verse 16 1 John chapter 3 verse 16 1 John chapter 3 verse 16. nípa èyí lé àwa mọ ìfẹ́ nítorí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa ó sì yẹ kí àwa fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. Clear? Ǹjẹ́ ó yé wa? By this we come to know, progressively to recognize, to perceive, to understand the essential love that he laid down his own life for us, and we ought to lay our lives down for those who are our brothers. When in I'm him. teaching married people, I've illustrated this with one man in my family Ìgbà tí mo bá without bá ti causing ń kọ́ àwọn- disturbing you. How many of you can die because of somebody? mo máa ń ṣàlàyé mo fẹ́ nìkan ṣàpẹẹrẹ ní ẹbí mi láì fàágùn. No. Mélòó nu wa ló lè kú Bọ̀dá yẹn nítorí jù wá lọ, ó ẹnìkan? kàwé jù wá. Kódà A man I'm ó ti referring to, he was a doctor of philosophy when I was. Àwọn ló máa kì í ṣe sí he àwọn has ló ṣe even ti been ṣe sí. educated ever before I get into HSC. I love him otukú Fẹ́ràn báyìí. rẹ̀. Bí ọmọ bí ọ̀dà professor kò tó kú. Maybe he was able to get Ìyá his successorship wọn dáná ní before he kitchen died. They were ní iná sọ ní kitchen. something in the kitchen Ní ọkọ jáde ní yàrá pẹ̀lú pátá. and the husband came Ó out. dẹ̀ wọ́ sínú iná entered yẹn lọ. into that fire, Ó gbé ìyàwó ẹ̀ náà brought náà out, ó gbé jáde. Àwọn èèyàn ló wá ran àwọn méjèèjì lọ́wọ́ and tí wọ́n kó people wọn lọ now sọ́ọ̀tù. come to Ṣé ó their aid. fẹ́ràn rẹ̀ àbí kò fẹ́ràn rẹ̀? Being that brother love his wife, Kí la máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa? what do some of us do? Ìyá dàda jáde ó jáde The husband will be commanding the jáde wife to ó come out. jáde iná mà ní jáde It's fire, come out now. jáde. Wà kú sínú iná jáde mọ mi ké pé ọgbọ́n mi I'm ni. calling you, don't you hear me? Ẹ jọ̀ọ́ ṣé ìyá dàda gbọ́ náà ó gbọ́ ọgbọ́n. Will the woman hear? Kò rí iná mọ́ èéfín tí kò She sí. cannot even see or she can't see again. Ẹni yẹn fi kú da. Ṣé bàbá wa bá kú? It's Wà life. máa dárí mọ́lẹ̀ o lè kú lọ́lọ́ ń pa o. Òun retí ẹni tó máa dáwà rẹ̀ ọ̀lẹ́kùn ni o. Kán bá fi ẹlẹ́kùn 10 minutes kán má rẹ̀ ọ̀lẹ́kùn wà dákẹ́ o. Pretending, even if nobody come to you in another 10 minutes, Ṣé mo kúrọ́? you calm yourself. Ọkọ̀ ẹ̀kú. Ee mo fẹ́ kó. Jẹ́ kí gbogbo èèyàn kó lọ́dọ̀ ẹ̀. I want to die. Let Jẹ́ everybody ní move 30 away. minutes. In another 30 Wọ́n minutes, ló lọ wẹ̀jú ẹ̀. nobody will tell you to Mo ló máa ṣe. Wà á wẹ̀jú ẹ̀. Wọ́n bá ti gbé dìgbàdìgbà. Fi ilẹ̀ èlé kú. She can't die. Adé tí ibojì. Get Mo to the fẹ́ graveside. fi ilẹ̀ ẹ̀jẹ̀ kókó sí kòtò. Òun fún ara ẹ̀ ló máa jáde.
ngbẹ́sẹ̀ rẹ̀ bá wanted to jump into the wọ́n lè help ẹ̀ kan fa sókè nínú kòtò ẹ̀ máa kú. tọ́nba ẹ jẹ́ kó tẹ̀ra ẹ̀ sórí okpótí ẹ jẹ́ káwọn bíríkìlà bá mi kó sọ́bẹ̀ kó yẹ ẹ̀pẹ̀ rẹ̀ méjì ẹ̀kẹta kí ló máa ṣẹlẹ̀ sí ẹni mo kọ yẹ ẹ̀pẹ̀ bò mí o ṣé mo fẹ́ kú ni. Allow those who want to bury the husband to bury sọ pé him. Jésù ò ṣe o Let's thank Jesus. òkú fún ẹ̀ṣẹ̀ mi o. Take away our cause. Fún ìtẹ́wọ́ gbà mí, fún ìtẹ́wọ́ gbà mí, láti bọ̀ mí délé. Ó ṣé o Jésù olùgbàlà. Our Savior. N tá a fi mọ ìfẹ́ nìyẹn. That is how to identify love. tó jẹ́ kí n mú kókó bí a máa lo kókó kan torí aago tẹ lọ lọ́wọ́ mi kókó méjì mo ní màá gbìyànjú bí tó bá lè bá kan dé màá parí ìyókù lọ́jọ́ mi. I will end the rest another day. Your sentence has been served. Pé ìdájọ́ tó wà lórí rẹ ẹnìkan ti gba ó ti dá lẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ. someone has been sentenced in your place. Your stomach sọ pé is in court you are sentenced to 5 years imprisonment. And somebody said I will go to that 5 years for you. ṣé wọ́n á tún gbé ẹsẹ̀ wọ̀n mọ́. When somebody surrender himself in your place, would they take ṣé wọ́n tún máa gbé ẹsẹ̀ wọ̀n mọ́. Will you be sentenced again with that person? Adájọ́ ṣe ìdájọ́. A judge. Agbọ́mọdé ṣẹ̀wọ̀n ọdún 5 ẹnìkan wá jáde ẹ jọ̀ọ́ èmi ni kẹ́ ẹ máa gbé lọ sínú ẹ̀wọ̀n ni ẹni tó dẹ́ṣẹ̀ ni kí ni ìjọba ṣe máa ṣe kẹ́nìyàn dẹ́ lọ ẹ̀wọ̀n yẹn kó lu ọdún 5 tí wọ́n á wá mú ẹni tó dẹ́ṣẹ̀ yẹn kó tún lọ ṣẹ̀wọ̀n. Eo ẹnìkan ti wú. That's the point I'm making. His life for him. Gbọ́ mi o. Listen to me. So mo ní tó bá ti yí ọ. Once you understand. Wàá lè jọ́sìn sọ́lọ́run nínú ìrìn àjò ẹ láyé. Be able to worship God in your journey along the line. I repeat, your sentence has been served. Pé ẹnìkan ti gba ìdájọ́ rẹ rù. Now it is over for you. Ó ti kọjá lọ. It is done. Ó ti ṣẹ. Ó parí. Ológun ń jà mọ́. It is done. No battle. It is done. Ó parí. Jẹ́ kí n lo èdè mi, èdè Bíbélì, èlé àjẹkóyè yín. For a better understanding. Ó jẹ́ gbèsè. You own, maybe you are indebted to somebody. Gbèsè kékeré ni o, àbí gbèsè ńlá. Maybe ẹnìkan san gbèsè ẹnì. Somebody now paid a debt for you. Ó bá dọ̀la. And the second day. Ẹnìkan wá mú ọ ní. Pamọ́ mi. The person that you own now wọ́n ti sanwó o. Said, give me the money. 20,000 ló jẹ́. The money that had been paid yesterday. Ẹnìkan dẹ́ ẹ̀dìdé báyìí. You own him 20,000. Ó san 20 yẹn. Somebody wá dàárọ̀ la money for you. bàbá tó jẹ ní 20,000 yẹn tó wá díṣọ. To come and hold you. Bàbá tó díṣọ rẹ̀ mú yẹn ẹjọ́ níwájú Ọlọ́run àti níwájú ayé ó máa ṣẹ̀wọ̀n àbí kò ní í ṣẹ̀wọ̀n. The person. O ẹ dá mi lóhùn. Bàbá Augustine ajẹ́ kẹ́kọ̀ọ́ yé yín. The man mentioned. ẹ má ní mò ń sọ ní gbogbo ìgbà ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ yé yín. Don't say I'm repeating it. Bàbá Augustine bàbá odò ló ń gbé ilé bàbá odò ló ń gbé. ó jẹ owó. He was indebted. àgbọ̀ tàbá gbọ́ ní ṣọ́ọ̀ṣì a lè ràn lọ́wọ́ bó ti ẹ̀ yẹ pé nígbà yẹn àti ẹ̀ lówó. The church was not aware though we don't even have much money there. Bẹ̀tà pàpà raise something fún bàbá But at least we can still give something.
wọ́n ti gbé lọ sí bàbá rẹ̀ àgbẹ̀ náírà about. and he was taken to. Àti ẹ̀mọ̀gbà tán gbé lọ ìgbà tó jáde la tó gbọ́. Not until he was released. Wọ́n kó gbogbo ẹrù ẹ̀ wọ́n ti wá kọ́lọ́pàá wá wọ́n kó gbogbo ẹrù ẹ̀. Bàbá wa jókòó bí aláìlára kò sí fóònù débi pé kò pè wá. Ẹnìkan kan dédé wọlé gàrà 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 sí bẹ́ẹ̀ yẹn ó wọlé gàrà gàrà. Ó ní ta ló ní àwọn ẹrù tán kó kalẹ̀ yìí. And he said, who owned all this luggage? Ẹni tó ní ni. And he said it Ó belonged ní to kí ló dé tán kẹ́rù ẹ̀. He said, Wọ́n ló jẹ owó ó lè lò ló jẹ. he was indebted. Ó dẹ̀ kí ọwọ́ bọ̀ kù. And he Ó sàn ó ní ẹ kẹ́rù ẹ̀ fún. and into his pocket and Ẹnìyẹn dẹ̀ paid the jáde money. lọ. And the person went A ò out. mẹ́ni yẹn dọ̀la. We don't know the person till tomorrow. Èmi gbà pé áńgẹ́lì ní ní tèmi ni. I believe it's an angel of A God. mẹ́ni yẹn dọ̀la. We don't know the person till tomorrow. Bọ́n ṣe kẹ́rù bàbá Kàsúlérè. And that was how Bàbá ò the- lò lè lè má o. A ṣẹ̀ṣẹ̀ lọ fi sùúrù wálé mi. The No landlord fight. and now chase him out again. Church now prepared to look for another house. N tó jẹ What he wọ́n owed, san. somebody Ẹ wá paid bí him. pé olúgbèsè ni ọ́. And you still call him Sólúgbèsè ni. a debtor. Iṣẹ́ tí Jésù ṣe tí mò ń ṣàlàyé. That is the work Tó Jesus bá did tẹ̀ for kalẹ̀. us. One, Ọlọ́run nìkan ni mo ẹ̀gbẹ́dẹ̀ David. Ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí. I sin. Ta ló ṣẹ̀ sí bó ṣe wà yìí? You as well. Dáhùn Who o. else did you sin again? Mo tún bẹ̀rẹ̀ ta ló ṣẹ̀ sí. Whom did you sin again? Psalm 69 verse 4. Psalm 69 verse 4. Psalm 69 is a psalm of Christ. Tẹ́ ẹ bá kà dé sàlẹ̀ ẹ rí gbogbo tó kọ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sọ pé òun gbẹ́ngbẹ́ mi. Sáàmù Jésù olùgbàlà ni. This psalm belongs to Ẹsẹ̀ kẹrin ni mo fẹ́ lò. Ẹ délé I ká. want to use verse 4 there. àwọn tí ó kórìíra mi láì nídìí ju irun orí mi lọ àwọn tí ń ṣe ọ̀tá mi láìṣẹ̀ tí ìbá pa mí run wọ́n lágbára nígbà náà ni mo sọ ohun tí èmi kò mú. Ikú Jésù nìyẹn. That is the death of Christ. Àwọn tó dì mọ́ tí wọn ò lágbára. Conspire against him Nínú ẹ̀mí nínú ara tí wọn ò lágbára. in the spiritual Ó ní realm, nígbà náà physical realm, mo and they sọ not ohun have- tí èmi ò jẹ́. said I paid what Mo I san gbèsè tí èmi ò jẹ́. paid what I didn't owe. I am forced to restore what I did not steal. I'm forced to restore ohun tí mi ò jí, olè tí mi ò jà, ohun tí mi ò gbé, mo san. Jésù dẹ́ṣẹ̀ náwó ẹ̀ sókè kó tó wá dẹ́ṣẹ̀. Did Jesus sin? Ó mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí He knew any sin. náwó ẹ̀ sókè tó bá mọ̀ kó lẹ́ṣẹ̀. Know any of his sin. Kò dẹ́ṣẹ̀ rí, He kò mọ never ẹ̀ṣẹ̀ rí. sin. He Àárí àárẹ̀ kéré kènékéné, And no God was ó found mọ in his gẹnẹṣà. mouth. Adẹ̀wà mú pé And he was òun ni taken ẹlẹ́ṣẹ̀. that he was the sinner. So àgbé èdè tí mo máa ń lò ni pé àgbégbá ẹ̀ṣẹ̀ wa gbélé lórí. The bowl Ó of ní our ẹgbẹ́ sin wá. put upon him and he said, bring it. Èmi ni mo ṣẹ̀, I'm the one who sinned. èmi ni mo jẹ̀bi. I'm guilty. Ẹ dá mi lẹ́jọ́. Judge me. Ẹ ṣe ohun tó bá yẹ kẹ́ ṣe sí àwọn ọmọ yìí. Whatever Ẹ you ṣe need sí mi. to do to that Ohun person, tó bá yẹ kẹ́ ṣe sí wọn èmi ni kẹ́ ẹ fi ṣe. do it to me. Ọlọ́run náà òun ló sọ pé mo mọ̀ọ́mọ̀ èmi that's John chapter 10 a ò ní ráyè ká mo mọ̀ọ́mọ̀ fi ẹ̀mí mi mo yọ̀ǹda ara mi ní wọn ò fagbára fi mú mi èmi ni mo fi ẹ̀mí mi lẹ̀ mo ní agbára àti fi lélẹ̀ mo sì ní agbára àti gbà padà. I have the power to surrender it and power to take it. No one takes it away John from 10:18. me. On the contrary, I lay it down voluntarily. Mo gbé e lẹ̀ fúnra ara mi ní. Olùkọ́ Bíbélì Bible readers, tó o bá ń jẹyàn tó dáwọn àwọn kan ní if you dispute that, ni wọ́n pa ó lè gbára ẹ̀. Jòhánù jẹ́ ká mọ̀ pé John made us ìjọ tán know fẹ́ mu the day are you listening to they me wanted to capture him. are you listening to me Yeah, gbọ́ mi. tí Judas kó wọn lẹ́yìn nínú Jòhánù ló When sọ fún wa Judas brought them, ta lẹ́yìn ń wà whom are you looking for? Jésù kan ní wọ́n pé Whom did they call him? gbogbo wọn ṣubú lulẹ̀ They all lẹ́ẹ̀mejì fell down even on two locations. lóye ojú kó wọn
ilẹ̀ lè mọ́ wọn. Land was Èdè ní èdè ṣe méde tó lò ẹ̀ là fọ́kàn. He never touched them. Ó lé mi He nìyí. said, here am I. Ẹ̀ ń wá pásítọ̀ èmi nìyí kẹ́ẹ̀dẹ̀ ṣubú. And you are looking for pastor, and for me to say, here am I. Kí ló gbé yín And ṣubú? all of them to fall Ẹ down. dìde ẹ dìde ẹ dìde. Rise up. Talẹ̀ rẹ̀ ń wá. You said you are looking for somebody. Jésù Násárẹ́tì ilẹ̀ wò. And Jesus of Nazareth, and they fell down again. Ẹ dìde ẹ dìde ẹ dìde. Mo ní talẹ̀ rẹ̀ ń wá. I ask you again, Jésù Násárẹ́tì ọ̀dà èmi nìyí. here am I. Ẹ wọ èdè tó tẹ̀lé ẹ jẹ́ kí àwọn wọ̀nyí yóò ṣe kẹ́mi. If I'm the one you are looking for, Ẹ má fi yà jí àwọn wọ̀nyí. Sọ bẹ́ẹ̀ Olúwa mo bọ́. Lord, I'm Mo free. bọ́. You set me free. Mo bọ́. I'm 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 free. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ àbọ̀ gbọ́ lẹ́nu rẹ̀. Although Àwọn ọmọlẹ́yìn wọ̀nyí ẹ jẹ́ kán máa lọ. Òun ló fi gbúdọ̀ gba Jésù o bẹ̀ mo bẹ́ kọ́ lọ. Tó o bá ti gbà á. Once you accept him, Gbogbo ohun tó ń fi ṣe Jésù yẹn. all that has been done Àtẹ̀sù àtẹnìyàn lórí ayé rẹ̀ wọ́n á mọ̀fọ́. upon your life, they fail. Jésù Jẹ́mu. dáhùn pé Ẹ̀hẹ́n. mo ti wí fún yín pé èmi nìyí. Mo ní èmi rèé. Ǹjẹ́ bí èmi lè bá ń wá ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Talẹ̀ ń wá gan. Who Wọ́n are lè you wọ̀. looking for? Ọ̀dà èmi nìyí. Àwọn má fọ ọkàn wọn o. Tó o bá fọ ọkàn rọrùn. Don't touch these disciples. Gbogbo ohun tó yẹ ká fi ṣe yín. All Ẹ that fi is ṣe supposed mí. to do, all Látòrí igi àgbélébù títí ó fi lọ sọ́run àpáàdì. Gbogbo ohun tó yẹ ká ẹ fi ṣe wọ́n. do them unto me. Ẹ lè rọrùn àpáàdì ẹ ní wọbẹ̀ mọ́. You are entitled to help, but we Àwọn don't ló want lórí ìjà. Orí rẹ̀ ó ṣe orí ìjà you are mọ́. the chief sufferer. Ẹ̀yin ló but yẹ ká máa you dájú don't mọ́ lórí want wa. suffer. Gbàgà gbàgà You are the one gbàgà. entitled Ó yá to ní receive ìṣó sọtẹ́lẹ̀ fún wa. chastisement. Àdí ẹ̀gúnrẹ́. Wọ́n This yẹ is kán the dé la. turning crown. Pàdé mi mi ò ní sọjọ́ tó máa pàdé mi. I will not Kọ́dún tó mention parí mò ń bọ̀ bẹ́ẹ̀. before the end of this Lórí ọ̀rọ̀ Adé Ẹ̀gúnjẹ ó mú mi lọ́kàn gidi. the Wà issue nù of akọni. turning crown Lóyún tó parí. before the end of this year. Ọlọ́run fún alẹ́ mi sí. May God Mo fi ẹ̀yìn mi give fún àwọn us aluni long life. àti ẹ̀rẹ̀ká mi fún àwọn tí ń tu irun. Gbà gbà. Ò ní jìyà mọ́. Amen. Gbogbo ohun tó fi ṣe pátá. All that was done to him, Ohun tó tọ́ sí wa nìyẹn o. that is our portion. Òun ló forí gbé o. But he Ó bare forí them, gbé o. he bore them all. Jésù rọ́pò mi. Àní gbogbo ọ̀nà. Ó sì fi àmì ara rẹ̀ dì. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Ó sì fẹ̀jẹ̀ rẹ̀ ṣera padà mi. So my language is this morning. Èdè tí mò ń lò If láàárọ̀ yìí, only you can come to pé Christ tó o bá kọ̀ lè wá sọ́dọ̀ Jésù and just surrender. kó o dẹ̀ jọ̀wọ́ gbogbo rẹ̀. I can't help myself. Kémi ò lè ran ara And mi I don't lọ́wọ́. want to behave like just nínú orí ìtẹ́ àánú bí orí ìtẹ́ àánú yẹn gan ni mo bẹ́ kọ́ lọ. Upon the throne of mercy, that is where I'm going this Akọni morning. kan ti sọ According to a songwriter, gbà mí bí mo ṣe rí accept me as I am. kí mo ní kó wí láàárọ̀ yìí. Accept me as Ew. I am. Ẹ o Accept me as I am. jẹ́ èdè kóòtù ni mo máa lò fún ọ. I will Èdè use kóòtù gangan ló wà òun ló in gbẹ́kọ̀ọ́ ìlú. court language. Tó bá ti jẹ́ èmi lẹ̀ ń wá. If I'm the one you are looking Àwọn for, wọ̀nyí tẹ́ ẹ fẹ́ jẹ níyà yìí. these people that you want Ẹ to jẹ́ kán máa lọ. torture, let them Èdè go. kóòtù wọ́n á ní discharge àwọn. Pé àtúnṣílẹ̀ ó O lẹ́jọ́ jẹ́ wíbẹ̀ fún rẹ̀. I have no case to answer. Ẹ o Mi ò I lẹ́jọ́ have no jẹ́. case Ew. to Mi answer. ò lẹ́jọ́ jẹ́. ọ̀dọ̀ ta ni gbogbo àgbáyé ti máa rojọ́ pé wọ́n ṣẹ̀. Ọlọ́run. Ẹ o In whose presence mi ò lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ rẹ bàbá mọ́. Olúwa mi ò lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀
fair. kán ti jẹ́jọ́ lórí ọ̀rọ̀ mi. Somebody. Mi ò lẹ́jọ́ jẹ́ o. Mi ò ní gbèsè san o. I have no debt. Mi ò ní gbèsè san o. No debt. Mi ò lẹ́jọ́ jẹ́ o. No case to answer. Olúwa gbà mí bí mo ṣe rí. Lord, accept me as I am. Gbà mí bí mo ṣe rí o bàbá. Accept me as I am. Gbà mí bí mo ṣe rí o bàbá. Accept me as I am. Mi ò lè gbára mi o. I can't deliver. Mi ò lè rárá mi lọ́wọ́ o. I cannot Gbà help mí bí myself. mo ṣe rí o bàbá. Just accept me Nítorí orúkọ Jésù. in the name of Torí ẹ̀jẹ̀ Jésù. because of his blood. Gbà mí ò mo burú o yẹ kí n jìyà o. Oh Lord, though I'm wicked, I'm entitled to Jésù suffering. Olúwa wa. Ẹjọ́ lè mọ́jú Ọlọ́run. Ṣé kò yẹ ká jìyà Are we not entitled to suffer? níwájú Ọlọ́run? Ọ̀rọ̀ tèmi ni mo sọ yẹn. Ọlọ́run kọ́ ló jẹ mí níyàwó. It's God. It's not God Ìjẹkújẹ tí mo jẹ ló bẹ yín mi jẹ. tortured me. I'm the one who eat unholy. That was what Ìjẹkújẹ òun ló ṣe brought kéde. about Àwọn wo the decaying tea. n bá ń ṣí bẹ́ẹ̀ wà máa rí bó ṣe yọ. Mo If I should dókítà bá mi yọ open, méjì. you see, Àwọn bíi méjì kan yọ fúnra ara wọn. I removed two of them removed on their own, Mo jìyà ẹ̀ṣẹ̀. suffering for sin. Kí ni mo wí? Mo ti sọ lójú yín rí. Kì í ṣe tuntun. It's not new. I've said it Mo before. kàtọ̀ sí l'Ákúrẹ́. Omi tú I lọ́jọ́ have kẹta. gonorrhea Ọjọ́ kelo. in those days. Omi tú bẹ́ẹ̀ omi tú sọ̀hún. Tí mò ń wo ètútú lórí ìkéde mi. Ọlọ́run ló dá mi lẹ́jọ́. Is it God that judged me? Ẹ dáhùn náà. I'm asking you. Ìyà kí ni mo jẹ? Ìyà gbére. Suffering for fornication. Torí ẹlòmíì fi pé kò yẹ ká jìyà. Ṣé kò yẹ ká jìyà ẹ̀ṣẹ̀? Some people may be feeling we are not entitled to suffering. Ṣùgbọ́n ẹnìkan bọ́ bẹ́ẹ̀ pé But somebody just Bàbá take our place. dárí God, wọn kò ṣe kíni. but they know not what they were Gbogbo ohun tí a ń ṣe àìmọ̀kan kí ni mo pè é? All we are doing, Ṣé mo lè ya ilé aṣẹ́ wọn some bẹ́ẹ̀? of them in ignorance. Mi ò débẹ̀ mọ́ láti gbà mo ti kó gbòǹgbò. Can I go to brothel anymore again now? Mo gbé jombo. Though I didn't go there since then. Kí n tó gba bẹ́ẹ̀ ti gba Jésù o. Even while Mo I gbé was yet jombo. to be saved. Mo dọ́kọ̀ délé dálé mọ́. Dẹ̀dẹ̀ra là ń pa. Bọ́ọ̀mù gògóró. If Bó gògóró ń pa ọ́ lọ. illicit Kí giving, lọ́tọ̀ bá ti tìrì tẹ̀ tára ẹ̀ you bá are ti yá. dying of that. Kí ló tó máa fi The túlù? moment you are treated and you are healed, the same illicit gain is what we go back to. So in the real sense of it, ó yẹ ká jìyà ẹ̀ṣẹ̀. We are entitled to suffering. Ọlọ́run bínú sí wa nínú Ádámù. Gbogbo nǹkan tọ́lọ́run kọ́ ọ́ lẹ̀ yẹn. against us in Adam. Gbogbo ayé wa tó ń dàrú lórí ilẹ̀. All our Kíní kan life eléyìí tẹ̀ ń dẹ́yẹ sí ni àjẹ́ ti jẹ ọ́ oṣó ti jẹ ọ́. Something that wishes is consuming you also. Gbèsè tí a jẹ The debt, Ọlọ́run ni a jẹ ní gbèsè. we Ta ni a jẹ indebted ní gbèsè? to God. Ìyẹn ni Jésù ní ẹ fi yà wọn sí mi lára. And that was what Jesus said. Put all Wọn ò the mọ debt nǹkan upon kan. me. They Wọn ò knew mọ nǹkan nothing. kan. They are ignorant. So gbogbo ẹ̀ṣẹ̀ yín pátápátá All abẹ́ our kí ni Jésù gbé sí? Jesus put Eh, them oh. under Bí ignorance. ìgbà tẹ́yìn àgbà bá sọ pé ọmọdé ń ṣe ọ́. When we say you are being chided, Mọ nǹkan kan. you know nothing. So lọ́dọ̀ Ọlọ́run lórí ìtẹ́ rẹ̀ lónìí. Presence of God. Ẹ̀ṣẹ̀ ò sí lórí orúkọ rẹ tó bá ti pe Jésù wọlé lónìí. Kí mo ní kò sí lórí orúkọ rẹ? ẹ̀ṣẹ̀ ò sí lórí orúkọ Kí mo ní kò sí lórí orúkọ rẹ? There is no sin upon our name. Ìgbà tí Jésù máa parí gbogbo rẹ̀. When Jesus Ìyẹn ni mo made máa the call, kókó kejì tí mi ò ní lè sọ láàárọ̀ yìí torí aago ti lọ báyìí. Ìyẹn lórí ìtẹ́ tí mo sọ pé ibi tí that ìdájọ́ wà. is the throne where I said judgment to Èdà ò decide. sí lọ́wọ́ Ọlọ́run mọ́ No lónìí. sword in the hand of God. Pàdé mi today níjọ́ anymore. mẹ́jọ o. Meet me Ìyẹn ò the ṣe next kó week. àrùn. Èdà ò sí lọ́wọ́ rẹ̀ mọ́ lónìí. No more sword. Àti níwájú Ọlọ́run lónìí jẹ́ kí n yọ omi ọbẹ̀ rẹ̀. Let me just give us O. a taste. Ibi orí ìtẹ́ tí ó ti ń bínú yẹn gangan On gan. that throne, Ibẹ̀ where ni the Jésù worship of gbẹ́jẹ̀ God, lọ. there Jesus took the blood to.
ẹbọ ni wọ́n rú ní májẹ̀mú láéláé. They were offering Tí wọ́n á sacrifices. lọ síbi pẹpẹ sísun. Go to that The altar of, there are 2 altars. pẹpẹ méjì ló wà níbẹ̀. There is the brazen altar and there's the altar of incense. Pẹpẹ tùràrí àti pẹpẹ. The brazen altar is where the sacrifice will be burned to ashes. Ibi tán ti máa ń sun àwọn ẹbọ dèrú ní The- pẹpẹ àkọ́kọ́. Altar of incense is behind the veil, Bẹ́ẹ̀ pẹpẹ tùràrí. where only ó wà the lẹ́yìn. high priest will go once a year, not only with ordinary blood. He will go with the blood of all other animals for the people and for himself. Pẹpẹ tùràrí ó wà lẹ́yìn aṣọ ìkélé níbi tí olórí àlùfáà máa ń lọ lẹ́ẹ̀kan lọ́dún kì í ṣe fún Hebrews ara rẹ̀ nìkan, ẹbọ tirẹ̀ àti 9:12. ẹbọ Hebrews àwọn 9:12. lọ́wọ́ Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ Hebrews ìkejìlá. 9:12. Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ Read the Bible. ti And ọmọ let me. màálù Yeah. ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ó ti kára rẹ̀ ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn tí ó ti rí ìdáǹdè ànípẹ̀kun gbà fún wa. The high priest will go into that holy place once a year. olórí àlùfáà But Jesus went to that place with his own blood, ṣùgbọ́n Jésù Kristi ó wọ not with the blood of kì goats. í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́. Yẹn la fi ń sọ fún yín pé ẹnìkan bá ti ní kẹ́ túbọ̀ kan ẹ̀ lẹ́bọ̀ tú mọ́. If anyone is saying you Oh, should offer lẹ́bọ̀ any tú sacrifice, mọ́. tell him you have no sacrifice to offer. Ẹ̀jẹ̀ yẹn ló gbé lọ sọ́dọ̀ Ọlọ́run He took that lórí blood ìtẹ́ and put it mímọ́ on lókè. God, on that throne. So tẹ́ bá ti ń ka Bíbélì lọ́pọ̀ gbà kò lè yé Anytime wa you read àkàn máa Bible, ṣì nà. we don't feel. we Ìgbà tó don't ń sọ fún understand. Ísírẹ́lì We pé go astray at times. ó ní ibi tí mo ti bẹ̀rẹ̀ kọ́ yẹ kí n parí ẹ̀ ẹ pàdé mi níjọ́ mi. Ó ní bàbá ha lè gbàgbé ọmọ. That's Isaiah 49:15. Isaiah Ó ní ìyá ha lè gbàgbé ọmọ ọmú rẹ̀. and a woman kó má ṣe forget ìyọnu a sí. sucking child, not to be Ó ní wọ́n lè gbàgbé. He said they can forget. Ìgbà mo kọ́kọ́ gba Jésù mo máa ń sọ pé kò lè gbàgbé. The first time Gbẹ̀ngbẹ̀ when wa I ń was dàgbà saved, tí ayé I ń gbó was sí. saying they cannot Wọ́n á rí forget. pé àwọn obìnrin ti dájú. Later I discovered women and now they are very Abẹ́rẹ́ mọ̀ pé àwọn obìnrin báyìí wọ́n ń ta ọmọ. women do sell their Kódà child now. wọ́n máa factory wà báyìí baby Their factory factory, tí wọ́n á kó sisi lọ ọbẹ̀. baby factory where Wọ́n á dẹ̀ they fún wọn ní take 30,000. teenagers, Ayé mi. they impregnate them and then they deliver and they sell off those children. Ẹnìkan á bá wọn sùn. Ìgbà tán bá bímọ tán wọ́n á dẹ̀ wàá gba ọmọ yẹn lọ́wọ́ wọn. Wọ́n á tún fún wọn lówó tán máa fi ṣoge kán máa lọ. Somebody will impregnate them. Kò ní And rántí ọmọ tó ń bímọ. after delivery, they will take their children. They will just release them to go. Wàhálà tí gbogbo yín ṣe báyìí tẹ́ fi ń ṣáájú gbígbóná jù The ní problem ìṣẹ́jú méjì. why we are Ìṣẹ́jú trying méjì. to take care of our children Ẹ̀yin obìnrin ni mo bá because of sọ̀rọ̀. that 2 minutes of laboring Ìṣẹ́jú méjì or ni o. traveling. Táìmù tí ọmọ yẹn bá ń jáde The tó bá ń bọ̀ moment tó gbórí jáde the baby tó ń bọ̀. is coming Táìmù out, ṣẹ́ni táìmù tó push yẹn tó That's push yẹn gángan very meaning. tó ṣe wọ̀rọ̀ yẹn ìgbà yẹn lẹ́wà lójú ogun. it is then you are in the Ìgbà yẹn battlefield. lẹ́wà tó Jésù mi ooo Then you call Jesus. orí rẹ̀ ooo ọkọ ń dà ooo. Calling their husband in the battlefield. Kò dẹ̀ rọra bi tán And for you to pass Brother, through such things, kò mọ̀rọ̀ ọmọ òun mọ́ and for you not to see láì the kú baby, though the baby is alive, kàn dẹ̀ fún ẹni 50,000 they just give you a token. ṣoge lọ́mọ àtọ́jú ara ẹ̀. Continue. your Next year battle. come back. Tó bá tún dọ̀dún Kí wọ́n náà tó tún ń wá bọ̀, next kó year padà wá. ẹnìkan tó wá bá ọ̀sùn bẹ́ẹ̀ wà á tún bí kejì wọ́n á tún kó 50,000 yà máa ṣoge lọ. Ìgbà tí Bíbélì sọ pé When wọ́n lè people was gbàgbé saying they can forget. bí ọmọdé nínú ìgbàgbọ́ Just mo máa ń rò pé ṣóbìrì lè don't gbàgbé say, bẹ̀ẹ̀ bàbá ní wọ́n lè was gbàgbé. thinking can they forget, but father said Ó wá they can. Bíbélì ṣẹ̀ṣẹ̀ ń yé bí mo ṣe ń dàgbà mo rí i pé As I was, kí Bíbélì bá tẹ kọ̀kẹ́nẹ́ kan wọ́n lè ṣé wọ́n ń gbàgbé lónìí. don't they forget today? Ó ní ẹ̀yin ìwọ tó bá ti wá gba Jésù Said you tó di mẹ́jẹ̀ you accept Christ. mi ò ní Please gbàgbé ẹ. don't-
I will not forget. ìdíwọ́ ni mi ò ní gbàgbé. How will I not forget mo you? kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi. I'm graven into my palm. àtẹ́lẹwọ́ mi lórí pẹpẹ. It is written. ibẹ̀ ni agbẹ́jẹ̀ sí. Palm is that all. ẹ̀sùn ẹ̀jẹ̀ náà mọ́. Tie the blood unto the Psalm hand of the 1:27. orin Dáfídì orí so ọlọ́run ti kejìlélọ́gọ́fà. ó ti tẹ́wọ́ gba ẹbọ. ìgbà tí bá máa ṣàlàyé ẹ̀ òní ti kọjá. bí pẹpẹ báyìí. ọlọ́run ni olúwa tí ó fi ìmọ́lẹ̀ hàn fún wa ẹ fi okùn di ẹbọ náà mọ́ ìwo pẹpẹ so náà. in the presence of God. Níwájú Ọlọ́run. ẹ̀jẹ̀ ń wà ń bẹ̀. The blood bẹ remains. lórí ìpẹ́. The blood. wí bẹ́ẹ̀. ẹ̀jẹ̀ Jésù bẹ̀. ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. torí bẹ́ẹ̀ For this reason, èdè tí bíbélì lò ní pé ó parí. the biblical language is. sọ it bẹ́ẹ̀ is finished. ìdájọ́ lórí mi parí. Judgment upon Ìdájọ́ me is lórí mi finished. parí. ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mi parí. The issue Ọ̀rọ̀ of ẹ̀ṣẹ̀ sin mi is parí. ọ̀rọ̀ ẹ̀yà mi parí. The issue of suffering is jésù wọ́n ló parí o. Jésù ìwọ ló sọ pé ó parí. ìwọ ló parí o. Jesus said it, ìwọ ló parí o. said it is ìwọ finished. ló parí o. Said it is finished. jésù olúwa wa. In Jesus' name we pray. ṣe la sanwó rẹ̀ o. It was paid. kọ́nìtì kìíní Somebody paid. orí the price. kẹfà ẹsẹ̀ ogún ara yín ara yín 1 Corinthians. ara yín You are bought. agbé yín kò lórí àtẹ Taking of the counsel. ara yín mẹ́ra ìṣàlàyé rẹ̀ ní asanwó ẹ̀ The money was paid. The kò ransom sí was paid. dúnàdúrà ẹsẹ̀ ogún nítorí ara àti rà yín yín ní iye kan. ara yín ní iye kan Been bought by nítorí náà price. ẹ yin ọlọ́run lógo nínú ara yín. ara yín ní kíni Been ní bought by iye price. kan. iye owó yẹn That pétérù kínní orí kínní ẹsẹ̀ 18 kì í ṣe wúrà àti 1 Peter chapter 1 verse ní a fi rà yín padà kúrò nínú by silver of bí gold. kò ṣe ẹ̀jẹ̀ rẹ̀ yé iye tí ò lẹ́sẹ̀ tí ò lábùkù ẹ̀jẹ̀ yẹn la gbé sọ́dọ̀ lọ That blood remained the tí presence ẹ̀jẹ̀ of God. ẹ̀ẹ̀kan ló gbé lọ́ọ̀bẹ̀ tọ́lọ́n bá ti ń wo ẹ̀jẹ̀ yẹn lórí Once ìtẹ́ God is looking at that tó bá blood ti rẹ́ nìkẹ́ni lórí ilẹ̀ tó sọ pé And see- Jésù gbà mí that call upon the name of the Lord. Jésù gbà mí Call upon the name of the Lord. ẹni yẹn bí ìwẹ̀nù mọ́. That person come to the place of ṣé cleansing. ìjọ tí Jésù ti ṣe iṣẹ́ yẹn One gbọ́ èdè mi o since fún àgbáyé that work. Ọlọ́run ò dá wa lẹ́jọ́ mọ́ No word is no more judgment. ẹni tí ò bá ti wá sọ́dọ̀ ẹ máa gbéde bíbélì o ẹnikẹ́ni tí ó bá gba ọmọ gbọ́ Anyone that believes a in ò the ní Son, dá a lẹ́jọ́ mọ́ abẹ́ ẹ̀ka ní bíbélì yín don't you read it in your Bible? ee o ṣùgbọ́n ẹni tí kò bá ti gbàgbọ́ He a who ti fails dá a nékéne to believe in him had been judged already. àwọn yẹn nìkan ló lẹ́jọ́ jẹ́ Such group so lọ́dọ̀ Ọlọ́run lónìí judgment. tó bá In ti the lè presence of pe God, Jésù olùgbàlà once wọlé you call Christ tọkàntọkàn rẹ wholeheartedly, pé mi ò lè gbára mi lọ́wọ́ I can't ẹ̀ṣẹ̀ deliver myself from mi ò sin. lè dálé ayé gbé I can't live this life lọ́dọ̀ alone. Ọlọ́run In the presence of ó jẹ̀bi sọ bẹ́ẹ̀ mi ò jẹ̀bi no more Jésù guilty. ìwọ lolúwa o Jesus, you are my Lord. mi ò lè gbára mi lọ́wọ́ ibi o I cannot deliver myself. mi ò lè gbára mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o I can't deliver myself. ìwọ lolúwa o My Lord, tẹ́wọ́ gbà mí o accept me. ṣe ni kò wẹ̀ mí láwẹ̀ mọ́ o Wash me and ìwọ ló san gbogbo gbèsè mi o pay all my pride. Jésù olúwa wa Ní orúkọ Jésù ni àgbàdúrà. ṣé ó yé wa díẹ̀ Do we understand a little? eléyìí tí ò bá yé wa yín níjọ́ mẹ́jọ If you don't understand, bí ó ṣe jọ́ mẹ́jọ today, àṣejọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún next week, mo máa tan orí ibi tí ìdà òtí ní pa ọmọ how you ṣùgbọ́n will, the sword wọ́n is ti no more your sanwó. portion, but that the ransom has been paid. ẹnìkan ló ń ta kẹ́ní lọ́jà Somebody ìjọ tí ẹni ń sanwó rẹ̀ the day ẹni tó sanwó kẹ́ní buyer of kẹ́ní dá paid for it, it becomes Ew. ours. ẹ o Becomes ẹ o ours or ìjọ it. tí Jésù sì san gbèsè Saying the gbogbo ẹni day bá ti gba Jesus Jésù paid the price. títà lẹ́ẹ̀dá yẹn Anyone that Ew. is of Christ belongs títà to lẹ́ẹ̀dá yẹn Christ. You become he. ẹ dáhùn mo ní títà lẹ́ẹ̀dá yẹn You become ah he. rọ ò tẹ̀sù ní o Or maybe Satan. mi tẹ̀sù ní ọ I belong to Jesus. títà lẹ́ẹ̀dá mo ní títà lẹ́ẹ̀dá. ntarakùnrin arábìnrin ti rà
sẹ́nìkan tún lè kẹ́nìkan sọ pé èmi ni mo ní èmi ni mo ní èmi ni mo ní ẹni bá sọ pé òun lòun ní kí la máa polúwa ẹ̀ kí la máa polúwa ẹ̀. so lórí rẹ̀ àwọn ò lè nájà mọ́ kò sí dúnadúrà ṣe mọ̀ pé máa ń gbọ́ àwọn àjẹ́ ti nájà wọ́n ti pẹ́tẹ́ rẹ̀ wọ́n ti pín. ara mi ní iye kan sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. ẹ̀jẹ̀ ló fi rà mí. ẹ̀jẹ̀ ni Jésù fi rà mí. iṣẹ́ ẹ̀jẹ̀ ewúrẹ́. kì í ṣọjọ́ ewúrẹ́ tàbí tó mọ́ bá mi. ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. mo parí ẹ̀kọ́ sọ́lọ́ ń ṣeun mo ní sọ́lọ́ ń ṣeun. Has God do you good? èṣù lè dáyé rẹ̀ rú bẹ́ẹ̀. Can Satan thwart èṣù lè wà ní. mo ní ọ́. Can Satan pé pa ni mo máa pa ọ́ ṣé èṣù pa bẹ́ẹ̀. Can Satan claim your life anymore? ayé ò ní kankan fi ọ́ ṣe sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. God cannot do you any ọlọ́run ló lè dá ọ lẹ́jọ́ bàbá yẹn yọ́nú kí mi ló ṣe ti yọ́nú ó ti gbà mí He has delivered me. a ò ní dá mi lẹ́jọ́ I will mọ́. not be judged anymore. mo parí ẹ̀kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé olúwa ò ṣe láàárọ̀ yìí o. God for the God of compassion. ṣé o Thank you. olúwa ọlọ́run wa ṣé o Thank you. pé o tẹ́ ẹ ti ṣe You have done. tẹ́ ẹ ti ṣe You have done. ẹ̀rí wa ẹ̀rí ẹ̀ṣẹ̀ wa mọ́ Don't see our sin again. lónìí àìsí ẹlẹ́ṣẹ̀ níwájú yín In your presence. ẹ ti yọ́nú sí wa ò bá wa jà God's compassion. You are ẹ not tún ń sọ fún wa tó tẹ̀ ń pọ́n wa létí bẹ́ẹ̀ lórúkọ Jésù olúwa gba ọpẹ́ wa pé ẹ ti yọ́nú sí wa You have shown us compassion. àti pé ní tiwa ò pé Our home. ẹ ò lè gbàgbé wa láéláé. Never forget us. ìyẹn tí ẹ fọkàn wa balẹ̀ That makes our lórúkọ Jésù olúwa gba ọpẹ́ wa o thanks. ògo ni forúkọ yín Ọlọ́run God. àwa gbàdúrà We Ọlọ́run are praying, God. pé kẹjọ kẹràn wá lọ́wọ́ Help us. kí ẹ̀kọ́ yìí má lọ lórí wa That this message will tó not bá fade ti away. lọ lórí wa Once it fade away, bí a tilẹ̀ jẹ́ àrólé we are here a máa gbé gẹ́gẹ́ bí ẹrú as a slave. lórúkọ Jésù olúwa ràn wá lọ́wọ́ o Help us. ní títẹnumọ́ nǹkan tá a jẹ́ lórúkọ Jésù olúwa ràn wá lọ́wọ́ o Help us. nínú fífi gbé ayé Living in that lifestyle. lórúkọ Jésù olúwa ràn wá lọ́wọ́. ògo ni forúkọ yín Ọlọ́run God, Jésù Kristi Jesus Christ, olúwa wa. Lord, ìfẹ́ Jésù Kristi olúwa wa. Jesus Christ, ìfẹ́ ti Ọlọ́run love of God, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ of the Holy Spirit, kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa lọ kó di ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa mú láti ìsinsìnyí títí dé ayérayé. Amen. Amen. Praise the Lord. Praise the Lord. Ẹ ṣé o.